Mo kí yín o, ẹ̀yin ará àti àwọn òbí. Mo ní lókè la ó máa lọ. Welcome to my Yoruba class. Today we'll be looking at prepositions in Yoruba language. Okay, so let's learn together. The first prepositional word is above. Above. Lókè. Lókè. Within. Within. Láàrin. Láàrin. Láàrin méjì. Across. Kọjá. Kọjá. At. Ní. Ní. With. With. Pẹ̀lú. Pẹ̀lú. Away. Kúrò. Kúrò. Down. Ìsàlẹ̀. Ìsàlẹ̀. Except. Except. Àyàfi. Àyàfi. Àfi. Àfi. Up. Sókè. Sókè. Upon. Lórí. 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 Without. Láìsí. Láìsí. Far. Jìnnà. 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 From. Láti. Láti. From here to there. Láti bíbáyìí dé bẹ̀yẹn. Láti bíbáyìí dé ibẹ̀yẹn. Include. Include. Pẹ̀lú. Pẹ̀lú. Inside. Inú. Inú. Into. Into. Sínú. Sínú. Like. Fẹ́ràn. Fẹ́ràn. Near. Nítòsí. Ní ìtòsí. Something very near. Ó wà nítòsí. Ìtòsí. On. Lórí. Over. Lórí. On. Lórí. Onto. Sórí. Onto. Sórí. Jáde. Jáde. Out. Past. Past. Ti lọ or kọjá. Kọjá. So you can say kọjá or ti lọ. Past things. Nǹkan tó ti kọjá. Nǹkan tó ti kọjá or nǹkan tó ti lọ. Àwọn nǹkan tó ti kọjá. Things that are past. Under. Lábẹ́. Lábẹ́. Round. Yíká. Yíká. So you can say ó ń yí káàkiri. Ó ń yí káàkiri is rotating round. Ó ń yí káàkiri. Ó ń yí káàkiri. Rotating around. Ó yí bíríbírí ó kàn mí o. So ó ń yí, turning round. Round, round. Thank you. See you in my next video. Bye. Help me to subscribe.